Foko. Kana adi mo ti baba mi so báyìí. Oh, yẹ ti sọ fún ẹ, mo ní kúrò tó bá dàrú wa fún ẹ wọ́n fọ́ máa tó gbọ́rọ̀ ni. Ó yẹ kó ló máa sọ. Ó ṣẹlẹ̀ sí báyìí sí. Ó ti jàjà rẹ̀ ní ìsìnkú káàdà náà. Foko. Olùsọ̀ ní kẹ́lẹ́ ká wá báyìí. Ghana jo sáré ṣé ẹ fẹ́ pa ogun yín sá ṣé ẹ ti yá wèrè ni ṣé ẹ ń wá ẹ̀mí ni tálàyé wá gé ìbàdí sí gbogbo ilé tẹ́ lọ tẹ́ ń pọ̀ lẹ́bọ̀dì ilé wa lọ lẹ́sìn ṣé ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀ wò gbọ́rọ̀ èèyàn kan ni. àwọn sọ fún yín kí n máa farabalẹ̀ wá yín fún ẹ máa mú rọ́ọ̀gì fún wa ọ̀rọ̀ wa délé kò rí bẹ́ẹ̀ náà. Nígbà wo lè farabalẹ̀ náà o lè calm down. Ọjọ́ ẹjẹ́ ìwọ náà ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Ìwọ ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Èwo ni ká ní sùúrù kára yìí tẹ̀sí déka yìí mọ̀ kó tó máa sọ̀ báyìí. Kálá wá ṣé ọ̀rọ̀ tó ń sọ lórí fóònù yẹn ṣé o mí ìnẹ̀ àbò ìṣeré kí ló ṣẹlẹ̀? ìṣe mọ̀ pọ́n ọmọ ilé yìí wọ́n lè lọ ń ṣe lọ ní location ní sáà. Wọ́n ṣe kí ni? Kílà. Èmi ni kò sọmọ o. Alẹ́ òru kọ́ mo sọmọ o. Àlàyé náà wà ń bẹ̀ o bàbá. Àlàyé náà wà ń bẹ̀ wájú ṣé ni o. Ọ̀gá tiwa kò rí bẹ́ẹ̀ o lóhùn. Pákòdé bá dé location ẹ̀ báyìí dákan bò tún dáwò sí akọ̀dé o pé bóyá àárín kankan. Ọ̀gá kan nípa kan wà lọ́wọ́ òfin àti lọ lọ́wọ́ òfin bàbá. Wàhálà. Àwọn ẹgbẹ́ àbí ẹ̀rù tàbí lọ gbé náà ló yẹ ká ṣe orúkọ bẹ́ẹ̀ bàbá. Kálá ó ti grace mi gan ṣá. Ó dùn mí gan o. Ó ti pẹ́ gan-an iná dé. Ó ti wà pẹ̀lú mi ti pẹ́ náà kí ló ṣẹlẹ̀? Tábà tiẹ̀ sọ pé àwọn eléyìí wọn ò mọṣẹ́ oníṣẹ́ kò ṣe bírù tiẹ̀ náà. Àwọn ṣe bẹ́ẹ̀ ṣé wọn pa àwọn ilé èmi ní tí mo ní kọ́ tẹ̀lé aláyẹ̀ lọ sórí ìkọ́nà ògbódó sẹ̀ àtọ́ ilé lọ sọmọ lókè níṣẹ́ bàbá. Wá owó tí mo wá rán yín sí gbé kẹlẹ gbé wa owó yẹn dà ń sìn. Bàbá ṣíbọ̀ àrímúbọ̀sẹ̀ rọ́ọ̀gì fún ọmọ ìmúwáṣẹ̀ aláyé mi ò lè rò. Sori kò ti ṣí èrè. Sori kò ti ya wèrè. Nígbà tí mo ní kẹlẹ gbé owó atẹlọ́ṣọ́ ọmọ. Àpẹ àárín ọ̀gbọ́n bẹ́ẹ̀ náà ló ń ra ṣe. Ìwọ obìnrin jọ ńgbà táwọn eléyìí ń ṣọmọ tó ń ṣe bí orí burúkú lórí obìnrin kí ni ibo ni wọ́n fojú tiẹ̀ sí. Bàbá kò rí bẹ́ẹ̀ ń kọ̀ pé káwọn ìṣẹ̀lẹ̀ kankan nígbà tá àti rẹ́rù. Shut up! Charlie Ojo. Kí ló ṣẹlẹ̀? I'm very reason fún báwo kan lè jẹ́ ẹ̀kọ́ yẹ kí n já ẹjọ́ tó lọ́wọ́ fún mi opportunity. Ẹ̀kọ́ fún mi chance ilé ẹ̀kọ́ jọ́ tó lọ́wọ́ ẹ̀kọ́ fún mi chance. Ìwé sáré já ní ìpínlẹ̀ ẹ̀kọ́ fún mi chance ilé ìjọ́ tó lọ́wọ́.